gbogbo obi o ta so lo na mama ti wole ni duty of parent towards the children the kind of professors does if it might follow it will be there professor yi won pe ni Diana Bonlit University of California ni Berkeley o wa categorize you be son of men Allah eh ba gbọ na mama to bi Allah akbar ni 1960s lo se we na jade wa categorize you be si ona men adikas gbogbo obi to wa laye eyan kan ninu wa akodo force kan ninu awon category akoko to categorize won si o ni ani permissive parent o lele keji ani authoritative parent o lele keta ani neglective parent elekeri awa ni authoritarian parent Allahu akbar e ba gbo lo ba to bi Allahu akbar awon bi di melo merin ba di merin o wa shalaye ebo fun wa o ni eri permissive parent awon to ja npe permissive bi won ninu obi ohun lawon to ja npe e ba gbo lo ba to bi Allahu akbar o wa low demanding won de wa highly responsive Eh, bangle on batu. Allah Akbar. Our permissive. Our lobby to tell you to go to my own bank. She look and tell on Allah. Our only so far one to touch you. Do you want believe me by saying that our the art here? Don't do that. You see the dictionary. It's not. Obi be what I. Allah. Our lost ones. Unto la to office by again. O madam, while o libe lo we go no tiri. Allah. Our employer. To the roju awon re to ko pa won ni o so mo kidi o ni be lo e pe mo lo ti ba won pade Allah o gbo to mo ba se lo ma se kini lo ma te won lo ma te lo elekej neglective parents eh ba gbo lo ba to bi Allah akbar eh ni neglective parents yi awon wa low demandingness other wa low responsive awon lo bi to ja npe won e ki ni asiko fun won e ki bi kita fun ati ni won po mojo ko advice won won po mo so ko saye ati feel that you know obi Allah lolo so pa de muhammad sallallahu alaihi wasallam oni kullukum rahim wa kullukum mas'ulun ra'iyat oni gbo eyin obi pata e kan bi awon ma dale o adere jeni o a pada bi you are all shepherd a pada bi ba o le se da awon mo e jesus gbogbo baba to ba ye ko to mo ti o to yo jiye gbogbo iya to ba ye ko to mo ti o to yo jiye apo eko to je de ko mo ohun na ni pe ki e fi omo mo western and arabic education pataki ti lo ki e fi omo mo lo gbogbo bi to ba fi omo mo lo o sun mo fo mo e gba bi e so ele je e kilo fa wo bi awa ta ti se be ka mo ase awa ta ti mo se be ka mi yo ma se be eleyi ni beauty wa ka to le so nbe afẹ gba right lo da omo wa gbogbo bi to ba se duty e mo mo ko le reti right to ri duty lo se wa ki responsibility won re ti ko mo wa responsible fun wo de se duty omo to ran lo school omo to ko ni minus omo to to je fun mo to yato so si awa be so ki wa ni responsibility omo si obi e gege bi topic keji iyen o jina gbogbo ẹni tó bá jó lóye a mọ̀ pé a ti dáhùn béèrè yẹn nínú first topic nbẹ gbogbo òbí tó bá tọ ọmọ rẹ lọmọ padà jẹ ọmọ rẹ fún ṣùgbọ́n náà sọ fún àfẹ muhammad sọlọ láhùn àríyí wọn sọ fẹjẹ àwọn pàtàkì àwọn òbí wa tábàlẹ owó ní sọlá tó lò kún mẹnu kọ ó ní wọn wá sọ ìnẹ ẹnsáìlẹ bí wà á bí dẹyìn ama lati ko muhu wa na ala wa ala ala wa ni ma fi so lo u ya maini ani ji guru li wa ni wa ni de ka ila ya al masi jama ba gbo lo ba to bi ah ere ni gbo lo to bi da da o pa wa ta je omo olorun a be ma pa o ma to ni wa loju amen gbogbo awa ta lo bi mo olorun ma ke gbogbo mo amen ko se ni to lo ku lorun bi amen òun ló ń bá ọmọ ẹ sọrọ ó fẹ́ ka ọmọ kí ni ẹ̀tọ́ ọmọ sọ́kùnrin kí ni responsibility ọmọ sáwọn òbí
ọlọrun ni lukman so fun o lọlọrun ba se kilo fa wa omo bi bi waride ọlọrun kilo fun awa omo lori awon obi wa mejeji kilo amalati umu ana ala wa ani e gbọ ọlọrun ba wi o ni amalati umu o ni wa omo lo se la kai o ma pe ya to bi e lo gboyun e sinu o oyin to de gbe sinu ye ku orun o إني أنا في شكيني لو في بنيو أسينو لين يمو ما في سؤالو في آمين لين تي أي بي وعلى أو تصيبه بيبي ليلا بيبو فودي كادو نجي إني أنا في شيء أنا شبوري لي وادي وادي دكا إلى أي علم سين على أني وما تبالي لا كاي دوبا إني في ميونو بوباتي وافمي موري غلوي إلي wa fe mi ewo re won le wo ninu ise lọlọrun wa ba ni fe siju lo gbogbo wa ti won fe je ri layi ati la ke mo wa gbo won ni ewo ninu ise lọlọrun ba yo ni siju lo si ni fe siju lo e o be lo wa الله اي ما قولوا ما تودوا الله الصلاه على وقتها بوبو وانا تو في اولون ني في لا ترى شيء اوو اي النبي لا كوكو ني ما كيو لا سوكو اي الله او في ني ادي بايو بوبو اونيري مو ما تتي او با ني او تو ني سوجا او تو با نبي لو اي ما قولوا ما تودوا الله اكبر بي وانا تو في اولون ما ني في كو وا نو اوان تو لون با سي كيني كي وا ني في النبي ني كان متان صلى الله عليه وسلم ولا قلنا ومضى نوقنا قليل ومتع
gbogbo ọ̀nà ìgbàlùkù lọ́rùn wa ọlọ́mọ́ṣà bá wa jẹun. Gbogbo ọdún bá wà ní wọ́ọ̀lù náà nígbà ń ṣá ní dáadáa. Báyọ̀ pé rọ́bí rọ́bí igi fi rí omi rọ́bí rọ́bí irí àmú àbí. Rọ́bí rọ́bí. Gbogbo ẹni tí ó bá nílé àdúrà bá ó bá àwọn olólùwẹ̀ yẹn. Oni wa baba lowole won ni gbogbo omo to ba fa ni jana oni dera oni dera gbogbo omo to ba fa ni jana oni dera oni dera se to ju ya pelu baba lu baba ma se ja bi mo won ba na wa ma se ja bi mo won ba na wa ma se ja bi mo ẹ máa ń gbọ́dọ̀ bá tóbi fún wa. Àwọn onífẹ́ alájí lẹ́tí mú fún ọlọ́run wọn láàánú tó ń ṣe orúkọ yẹn á ní wọ́n lọ́rùn yóò bá yín gbé. Bákan náà ajé àwọn Fatia Fatia Williams balógun ọlọ́run nípa lẹ́yìn o. Wọ́n yà ti lẹ́yìn Abẹ́ Muhammad. Gbogbo ẹ wájú àtẹ́wọ́ tó ìtọ́ lọ́run. Gbogbo àwọn àwọn bí ẹjọ́ kí èso yẹn máa wà níwájú àwọn èèyàn. Ànábì ní lè sọ ìrìn fàràhàn. Olóńgbẹ fẹ Yorùbá mẹbi. Sọlá Ọlọ́run Aláyé Wọ́sẹ̀lẹ̀. Olóńgbẹ fún àwọn aláwẹ̀ ìdùnnú méjì. Indel foto. Táláwẹ̀ bá fẹ́ ṣe ni irú àwọn àdùn pé á kò tẹ́lẹ̀ fi nǹkan sínú ìlẹ́ta rọ. Olóńgbẹ kejì Indel lè kọ́ ìràn bíi tó bá fẹ́ pàdé ọlọ́run lọ́jọ́ gbé ìdàlù kí ó mọ̀. Torí kò ṣe gbogbo èèyàn ní òrò ọlọ́run. Nínú àwọn tí òrò ọlọ́run sójú kó tó wà jẹ́lẹ̀ làwọn aláwẹ̀ wà. Mo ti dáwọ́ Mr. Sunday ẹ̀sán àwọn ọmọ kọ́kọ́ dáwọ́ Òkìkí Films. Ọ̀lásùkò mo dáwọ́ àwọn ọlọ́run ẹ̀jáde Akeem ọlọ́run kó máa wà pẹ̀lú gbogbo yín. Ọlọ́run nẹ́bí lọ́dọ̀ ọlọ́run. Gbogbo wa máa ń tẹ́wọ́. Ṣé àdúrà àti mo mú fún yín yẹn? Adékàsì ni wọ́n bẹ̀rẹ̀ mí náà fẹ́ káwọn èèyàn rí àǹfààní kan mú kù. Èyàn sì ní wá bí ọ̀rọ̀ ọlọ́run kó má alájọ àtàkùn pé ìtọ́ ti mọ̀ pé bí máa ń ṣe láàrin náà nìyẹn lẹ́yìn níṣẹ́ lẹ́kṣọ̀ mi kán kí n máa fún wọn ládùúà lọ́lé. Bọ́bá tí wọ́n ń ṣàdúrà yẹn àdúrà yẹn á máa bẹ́ẹ̀ ni tó pè jókòó yẹn àtẹni tó pìpì ẹ̀ àdúrà yẹn àti gbogbo ẹni tó bá ń ṣe àdúrà yẹn. Ọlọ́run wọlé àtìlẹyìn Alẹ́ Muhammad. Gbogbo ẹnìkan kan wá tó wà níbi àpéjọ oríire yìí oríire wọn lọ́mọdé ó di ìbànújẹ́. Gbogbo wọn tó bá wà ń bí bá a sọ pé astafurla iná òkà nàgà fàárà. Astafurla iná òkà nàgà fàárà. Wọ́n ti mọ wíta sí ẹlẹ́ṣẹ̀ nìkan ní gbogbo àwìn o. Bó o bá ti ṣe lọ máa wì o máa wì o. Bá a sọ pé astafurla iná òkà nàgà fàárà. Astafurla iná òkà nàgà fàárà. Bọ́lá wọn lẹ́ẹ̀kejì ìyàwó lẹ́ẹ̀mejì. Bí astafurla la ilaha illala Muhammadu Rasulullahi wa le amudulela azitegi firullah la ilallah Muhammadu Rasulullahi wa le amudulela. Ètò tẹ̀lé àsálàtù ni fún Ẹ̀nẹ́ Muhammad. Ẹ̀mẹ́ ìtàlámà wí ẹ̀bá ìlú pàdé níbi ìbòlò sókè. Sọlọ́mọ́ àrí wọ́n sọ̀lọ̀. Ẹ̀bá ìlú pàdé níbi dáadáa. Sọlọ́mọ́ àrí wọ́n sọ̀lọ̀. Ìtẹ̀mà wí ni pé àsọlá. Asola tuwa salam, asola tuwa salam, wala Muhammadi, asola tuwa salam, wala li musitoba, asola tuwa salam, asola tuwa salam. Bóyá bá ń dàníyàn. Wọ́n dá dàníyàn sọ tó fẹ́ bọ́ lọ́wọ́ wọn wá. Tó bá ti wá dàníyàn. Tó bá ti dàníyàn tẹ́. Wọ́n mú tẹ̀sùbà yìí. Mú tẹ̀sùbà rẹ. Wọ́n tó bá ní tẹ̀sùbà. Wọ́n tó bá ní tẹ̀sùbà. Wọ́n lè máa wí tẹ̀lé wa. Wọ́n lè máa wí tẹ̀lé wa. Yálẹ̀ tí 129 la fẹ́ ṣe. Yálẹ̀ tí 129 la ṣe. Ṣùgbọ́n a ṣe ń jọ lẹ́ẹ̀mejì. Ọlọ́run wọn lọ́ Àdúrà bí ọlọ́mọṣà yọ̀nà ẹ̀ fún wa.
Allah ulati ho, ulati ho. Hey, no, that's your comfort.
Nínú àlùkò àlùfọ́ ànàbì Muhammad.